Ẹni tí ó máa bí ìbejì ó máa lè sọ̀dọ̀wú lọ́mọ. Ẹni tí ó máa bí ìbejì ó máa lè sọ̀dọ̀wú lọ́mọ. Ìdòwú ògbó àbíkèrè létí. Ẹni tí ó máa bí ìbejì ó máa lè sọ̀dọ̀wú lọ́mọ. Ìdòwú ògbó Adébísí aya Adéníyì ọmọ Grílò máa gbọ́ o. Ìdòwú ògbó àbíkèrè létí, òkú ọdún òkú ìyèdùn. Mo ní bẹ́ẹ̀ ni ẹni bá dára ìbò yẹ ká wí, báyà ẹni bá dára ó yẹ ká sọ. Ọmọ adé ní ọkọ rẹ̀ ló pè mí lóní Òrèǹté wá bá mi kí olólùfẹ́. Mo ní bówó ẹmọ́ tó jí ire ló bó ilé o. Ó wá wá fèrè máa jọ kó jí ire ní sàárẹ̀, bó bá wẹ̀ mọ́ kó jí ire. Ìdòwú ògbó Adébísí Adébòkọ́lá aya Adéníyì ọmọ Grílò ó máa ti jí ire, àbùsé bá ti bù ṣe. Ìdòwú ògbó kú ọdún o. Adébísí Adébòkọ́lá onífọdún èjì sàṣemọ. Ọkọ rẹ̀ Adéníyì tó ní ìmọ̀ kí ọpẹ́ ọkú ọdún okú ìyèdùn. Òní ìsọkọ rẹ̀ nù, òní ìsọmọ rẹ̀ nù, iṣẹ́ rẹ̀ ò ní diṣẹ́, ayé rẹ̀ ò ní polúkúmuṣu. Ìgbà rẹ̀ tó ti ń dùn nílé ọkọ òní kan láíláí o, wá ní lóhun gbé sọdún bí ó ṣe bí ọmọ. Adébùkọ́lá jẹ́ ń bá ọdẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ Èkó Akéde ìlú ọgbọ́n. Ọmọ Arómisálẹ̀ ẹgbẹ̀lẹ̀gbẹ̀ ìlú Ẹ̀yẹ ìlú Ìkìkì àpọ́nlé. Èrò tí rèlú Èkó ẹ lọ bomi sùúrù mu. Ọmọ Kòódù ọ̀gá, ọmọ ẹ̀lúkú mẹ́ẹ̀dẹ́mẹ́dẹ́, ọmọ ẹ̀lúkú mẹ́ẹ̀dẹ́mẹ́dẹ́. Ọmọ máàlẹ̀ àfàlẹ́jà, ọmọ àṣàlẹ̀ jẹ̀jẹ̀ bí ẹni òróbì ìrìnrí bí lógúnlógún bí ìlọ́gbọ̀nlọ́gbọ̀n bẹ́ńlẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ọmọ ìsíwẹ̀wẹ̀yẹ òkú ọdún, ọmọ olówó dúró, ọmọ ajífẹ́ gbèsèrè. Ọmọ atẹ́nìgboyè atẹ́nìgbọ̀lá nílé òun níbi àgbébí ọlọ́mọ. Aya Adéníyì máa gbọ́ o. Ọmọ Grílò mo lórí rẹ̀ ò ní burú, ayé rẹ̀ ò ní polúkúmuṣu. Ọ̀rọ̀ gbogbo tó pa ọ́ lẹ́rìn ò ní pa ọ́ lẹ́kún, ò ní fọdún èyí ṣàṣemọ. Happy birthday to you. Èmi Òrèǹté ló ń kí ọ pé wọ́n mọ̀ ọbẹ̀ níbẹ̀ sùn ìran àtẹ̀lẹsẹ̀ abẹ́nàwò. Gbogbo ẹ̀ tó bá wá ní ọmọ pọ̀ lò ní débálé. Ò ní fọdún èyí ṣàṣemọ.